birthday officially +1 to the 22nd of June, the person of Adeola Omodolapo Asake Ade. Happy birthday to you. More years to come, a son of. Àṣírí ṣàmọ̀dún lọ́lọ́ Olódùmarè ti ṣe yóò wá ṣọ̀pọ̀lọpọ̀ nínú owó nínú ọlá nínú ìgbéga nínú àìkú baálé ọ̀rọ̀ wà ní báwọn fọlé ìṣàṣìmọ̀ lọ́lọ́ Olódùmarè. Ẹ̀ pàtàkì ló kàn sí mi lónìí o òkìkí ọlá. Ẹ̀ ó ní pé kí n mọ kí ọ wípé àṣọdúnmọ́dún báyìí ní ṣàwọ̀ àṣọdúnmọ́dún gbinugbe ìkúléwé bẹ́ẹ̀ làkàlàmàgbé ọdún jẹ o. Wàá ṣọ̀pọ̀lọpọ̀ láyé lágbára Olódùmarè yóò yọ kò ní yẹ̀lẹ̀ ọdún yóò tura fún ọkọ̀ ní ọlá lágbára Elédùà. Lẹ́wọ̀ Àṣàkẹ́ Àdé ọmọ ọlọ́jọ́ ìbí òní mú ṣe bí ẹdẹ nílùú bàbá tó bí ọlọ́mọ èrè àti rèrè ẹdẹ mú mi dání ò torí Àṣàkẹ́ Àdé Ọmọdọlápọ̀ lọ́jọ́ ìbí òní. Ẹ̀yin lọ́mọ ẹdẹ máa pọ̀ àrògùn ajagẹmọ tẹ́rẹ̀ ilé ẹdẹ igi tútù tí ò ṣeé fi dáná ìtì ọ̀gẹ̀dẹ̀ tí ò wúrò láàrò ẹdẹ máa pọ̀ àrò àfọjọ́bùkù dára bí ìgbìn nìyí ìlú alákátákó tìẹ̀mtìẹ̀m tìmùtìmù lání alábàárà gúnugún lání onídìrí ilé títí di òlání aláró. Mo ṣe bẹ́ẹ̀ lọ́mọ Ìkòyí ẹ̀ṣọ́ olóòtú ẹ̀ṣọ́ igbó lóníkòyí ń gbé wọn kì í gbélé ò torí ojúkọ́ torí ogun ni. Ogun òjà àjàjà kó kẹ́dẹ̀ tì lágbàlé àgbàlégbálé ó gbọ̀nà bẹ́ẹ̀ ló gbàtà ní bàbá tó bí wọn lọ́mọ. Àṣàkẹ́ Àdé mọ gbọ́ ò ọdún bá pọ̀ ọdún pèrègùn àmọ́ òtútù bọ̀ wálé ayé ni ọdún tuntun ni fún ọ. Ìbẹ̀rẹ̀ lọ síwájú ìbẹ̀rẹ̀ ìgbéga ìbẹ̀rẹ̀ àṣeyọrí bẹ́ẹ̀ ni ó sì mọ orí fún ọ láṣẹ Olódùmarè. Àjọlò àbá ìwà kéré oko délé oníràjò pé ṣáájú ilé òní ilé ọbẹ̀ lọ́nà nínú ọ̀ òjòjò kì í ṣòwò kó mọ̀nà já òkòkò bá ìlara ọ̀tá ńlẹ̀ òní báwọn fa ìsàn lògbà bẹ́ẹ̀ lóní báwọn fẹ́ wọn lògbà láṣẹ ìdòwò wá fọwọ́ pawó bẹ́ẹ̀ ni wàá bèrè ìjòbì ìgbà ọdún ìṣẹ́jú kan péré ni fún ọ.